ọ̀rọ̀ tí arákùnrin kan kọ lójú òpó Facebook nípa ojùmí láàrin kábíyèsí ọọ̀ni ilé-ifẹ̀ àti aláàfin tìlú ọ̀yọ́ olótún ti ń fa wuyewuye lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà pàápàá jùlọ àwọn ọmọ yorùbá. Kí ni arákùnrin yìí kọ? Kí ni arákùnrin yìí sọ tí ó ti wá ń di fàǹfà láàrin àwọn ọmọ yorùbá? Màá mú wá fún yín tá a gbọ́, tí màá sì padà mú ìwòye àti èrò àwọn ọmọ yorùbá lórí tí arákùnrin yìí lórí ń tó kọ. Kí ló wí? Kí ló kọ? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ kí a jọ gbọ́. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, ó ní if not for the aláàfin there would be no yorùbá. Bó ṣe kọ́ náà nìyẹn o. Where was the Ooni when Alaafin OYO requested the head of Alapomo? Where was the Ooni when Alaafin sent Timi of Ede to provide coverage and security in the present-day Osun state? Where was the Ooni when Ogunmola Soun was sent to Ode-Oyo for judgment after killing an Ijesa man? Politicians have elevated the Ooni. The Alaafin is the jagunjagun. The Alaafin is the Sango. It is a matter of seniority. The Alaafin is senior. Ọ̀yọ́ ni Yorùbá. Ọ̀yọ́ ni Yorùbá ni Ọ̀yọ́. Ẹrú baba ẹni, ẹrú ẹni ní í ṣe. Gẹ́gẹ́ bí arákùnrin yẹn bó ṣe kọ́, òun náà lẹ gbọ́ tí mo mú wá fún yín yẹn. Ẹ wá jẹ́ ká wo ohun tí àwọn èèyàn fi ń dá padà, tí wọ́n fi ń fún un ní èsì gẹ́gẹ́ bí ìwòye àti èrò titi wọn. Ṣùgbọ́n mo máa ń sọ fún yín wípé n tó wà ńlẹ̀ Yorùbá yìí, pàápàá jùlọ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí tó ń kojú ilẹ̀ Yorùbá, ó kọjá wípé ojùmí ìwà ni nǹkan tí a wà á máa gbé síwájú àwọn ọba aládé wa yìí nílẹ̀ Yorùbá, tí ètò ààbò ti mẹ́ẹ̀, tí ò ti sí ìṣọ̀kan, tí ò ti sí ìdàgbàsókè tó lóòrìn. Ṣé ojùmí ṣé ń ló tún wá kàn? Ṣé ń ló yẹ kí a tún wá máa rán mọ́nu lásìkò tá a wà yìí? Torí pé àwọn nǹkan tó ń lọ tó ń ṣẹlẹ̀ yìí láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá wa yìí, pàápàá jùlọ àwọn ọba onípò kíní tá a mọ̀ lágbà ọba nílẹ̀ Yorùbá, ó ń tojú sú ni. Kí làwọn èèyàn ń wí? Kí làwọn èèyàn ń sọ? Ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́ tí wọ́n fi dá arákùnrin yẹn lóhùn. Mr. Taiwo Àyàntúndé, àwọn ní àwọn Fúlàní darandaran ń lo olórí burúkú yìí láti máa da àárín Yorùbá rú ni. Bí ilẹ̀ Yorùbá ó ṣe dàrú, òun ni ọgbọ́n tí wọ́n ń dá. Ọ̀rọ̀ Mr. Taiwo Àyàntúndé nìyẹn. Inspire Kúnlé, àwọn ní if not for the Aláàfin there will be no Yorùbá. That is not true. Okay, wọ́n fún arákùnrin yẹn lésì nìyẹn o. Wọ́n ní the Yoruba people existed long before the Oyo Empire. Oral tradition and linguistics show Yoruba societies in Ile-Ife, Ìjẹ̀bú, Èkìtì, Ìjẹ̀ṣà, Ondo, Ẹ̀gbá, etc. centuries before Oyo became powerful. Oyo was a major empire, not the creator of the Yoruba people. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní Oyo threatened Yoruba politics. It did not create Yoruba existence. Wọ́n ní 2. Where was the Ooni when Alaafin OYO requested the head of Alapomo? Wọ́n ní the question is misleading. Alaafin OYO's actions were internal Oyo political matters. The Ooni was not subject to Oyo authority and had no duty to intervene in Oyo judicial or military decisions. No intervention equal to absence or inferiority.
3. Where was the Ooni when Alaafin sent Timi to Osun area? Wrong framing. Timi's settlement and expansion occurred during periods of migration and military reorganization after Old Oyo's decline. Military development does not require ancestral authority. Ife's role is spiritual and ancestral, not military expansion. 4. Where was the Ooni when Ogunmola, that is Soun, was judged in Oyo? Again, this reflects Ibadan Oyo military justice, not Yoruba-wide kinship. Ibadan warlords answered to Ibadan Oyo structures, not to Ife. This does not make Alaafin senior over all Yoruba obas. 5th, politicians have elevated the Ooni. Historically incorrect. The Ooni's status as a foremost traditional figure predates Nigeria colonialism and modern politicians. What politicians do today is ceremonial recognition, not creation of status. 6. Alaafin is Sango, Alaafin is Jagunjagun. Culturally true, but limited. Alaafin is strongly associated with Sango and military power within Oyo tradition. That association does not grant universal seniority over all Yoruba obas. 7. Alaafin is senior. Oyo ni Yoruba, Yoruba ni Oyo. Praise poetry, not history. Yoruba land has never been a centralized monarchy under one king. Seniority in Yoruba tradition is contextual, not absolute. Ife and ancestral, spiritual, Oyo military political orders and autonomous kingdoms. My final verdict, very important. Alaafin was extremely powerful, but not the creator or owner of Yoruba identity. The Ooni was never a military commander, so asking where was he during wars is category error. Yoruba history is multi-centered, not single throne. Kí n tó wá mú discussion àwọn òǹwòye kí n tó mú wá fún yín lórí ọ̀rọ̀ 50 billion naira tí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ní wọ́n fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí owó ìtura fún ti ọṣẹ́ eléyìí tó ṣẹlẹ̀ ìjàmbá eléyìí tó ṣẹlẹ̀ ní Bódìjà nílùú Ìbàdàn. Ẹ jẹ́ kí n mú wá fún yín, ṣùgbọ́n kí n tó mú wá ẹ jẹ́ kí n dé iléeṣẹ́ Ideas Enterprise, iléeṣẹ́ tí wọ́n lórúkọ rere, iléeṣẹ́ tí wọ́n gbọ̀rẹ̀kẹ̀jigẹ̀, iléeṣẹ́ tí wọ́n nírìírí àti òye nípa bá a ṣe bá ní fi orúkọ iléeṣẹ́ sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC. Bóyá ẹ̀yin fẹ́ fi orúkọ iléeṣẹ́ yín sílẹ̀, ìyẹn business name, àbí ẹ fẹ́ upgrade business name yín sí liability company, wọ́n ń ṣe nílé iṣẹ́ Ideas Enterprise. Bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ gba certificate TIN, ìyẹn tax identification number certificate, ẹ fẹ́ gbà á, iṣẹ́ wọn ni nílé iṣẹ́ Ideas Enterprise. Bákan náà, bóyá àjọ tàbí association kan lẹ́yìn ní tí ẹ wá fẹ́ fi orúkọ sílẹ̀ lọ́dọ̀ àjọ Corporate Affairs Commission CAC kẹ́ lè láǹfààní sí àwọn owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń fún àwọn onílé iṣẹ́ àti àwọn ẹgbẹ́jẹgbẹ́ tí wọ́n bá ti forúkọ sílẹ̀. Ẹ bá ilé iṣẹ́ Ideas Enterprise ẹ bá wọn sọ̀rọ̀, mo sì mọ̀ wípé ayọ̀ ni yóò padà já sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ń bá wọn dòwò pọ̀ tí wọ́n ń gbéṣẹ́ fún wọn ò ní wọ́n kan sára tí wọ́n sì ń dúpẹ́ nígbẹ̀yìn. Ìdí abájọ ni pé wọn kì í fi iṣẹ́ wọn falẹ̀, àsìkò péréte òun náà ni ohun tí wọ́n bá bá yín ṣe òní yóò jáde. Bóyá ìforúkọsílẹ̀ ilé iṣẹ́ ni
àbí ti NGO ìyẹn non-governmental organization tàbí ẹ̀yin fẹ́ ṣe NIN modification wọ́n ń ṣe níléeṣẹ́ Ideas Enterprise. Bákan náà bóyá ẹ̀yin fẹ́ máa gbé ọjà local goods ẹ fẹ́ máa gbé lọ sí orílẹ̀-èdè míì ẹ wá ń wá ọ̀nà àbáyọ ẹ fẹ́ gba ìwé ẹ̀rí tí ẹ fi lè mọ láǹfààní láti máa gbé ọjà lọ sí ilẹ̀ òkèrè ìyẹn export license iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá yín ṣe lọ́nà ìrọ̀rùn láì ní fi àsìkò ṣòfò. Bákan náà iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá ní gba international passport ní àárín àsìkò péréte láì ní fi àsìkò ṣòfò tí kò sì ní ná yín ní wàhálà kankan. Nítorí wá jẹ́ kó rọrùn ni wípé kò síbi tẹ́ẹ̀ tí lè bá wọn dòwò pọ̀. Ìlú wo lẹ̀yin wà? Orílẹ̀-èdè wo lẹ̀yin wà? Ẹ̀yin ẹ kàn pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ kẹ́ ẹ ṣàlàyé ohun tẹ́ ẹ bá fẹ́ fún wọn. Mo sì fọwọ́ sọ̀yà wípé ìrọ̀rùn òní yóò bá dé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 09037690638. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí 09037690638. Òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ideas Enterprise. Ẹ pè wọ́n lónìí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ ohun tẹ́ ẹ bá fẹ́ ẹ bi wọ́n léèrè kẹ́ ẹ sọ fún wọn. Ayọ̀ ni yóò padà já sí. Ẹ ṣé ẹ wá jẹ́ kí n mú discussion àwọn ìgbìmọ̀ lórí rédíò àgídìgbo ohun tí wọ́n wí ohun tí wọ́n sọ ìwòye tiwọn lórí owó 50 billion naira tí ìjọba àpapọ̀ ní àwọn fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí owó ìtura fún ti ìdúgbàmù tó ṣẹlẹ̀ ní Bódìjà ní ilẹ̀ Ìbàdàn níbi ọdún bíi mélòó kan sẹ́yìn ṣùgbọ́n tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọn ò jẹ́ kí ẹnìkankan gbọ́ tí wọn ò jẹ́ kí ẹnìkankan mọ̀ nípa rẹ̀ kó tó di wípé Ayọ̀ Fáyọ̀sé gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan kó tó di wípé ó wá tú àṣírí ọ̀hún jáde. Ẹ jẹ́ ká gbọ́ ẹ jẹ́ ká wò ó láti bẹ̀rẹ̀ títí dé parí. Ó yá stroke coordinating minister of economy federal minister of finance. Now máa lọ sí paragraph 2 and 3. Paragraph 1 kan sọ pé iye báyìí ni nǹkan tó wà nílẹ̀ iye báyìí ni àwọn nǹkan tí àwọn èèyàn béèrè fún. Pastor ẹ já sọ paragraph 1 yìí. ẹ sọ owó wà bẹ́ẹ̀ oní dáadáa. I wish to humbly draw the attention of the honourable minister to the various requests for special intervention funds by some state governments totaling 915 billion. ẹ má gbàgbé some state governments. wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn state government náà béèrè fún different intervention funds tí gbogbo ẹ̀ jẹ́ 915 billion. Now paragraph 2. Honourable Minister, it is pertinent to state that due to the very low cash position of the special accounts from where these requests are to be met, these requests could not be met in spite of their age. Age ìtàn pè ní pé despite pé gbogbo àwọn èèyàn wọ́n béèrè fún nǹkan yìí o torí owó tí ó pọ̀ lẹ́ o gbogbo request kọ́ ni ìjọba ni wọ́n lè mójútó náà lè ṣe o nítorí ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti pẹ́ tí wọ́n ti ń béèrè. Ẹ wá wo last paragraph. Honourable Minister may wish to further note from the schedule that the sum of 450.7 billion was disbursed. wọ́n ti pín disbursed owó tó ti jáde. Yorùbá yẹn wọ́n pín àbí. wípé ẹjọ́ sọ fún mi pé nínú àwọn owó yìí o ṣé ń gbọ́n tí mo sọ fún ẹ o nínú àwọn owó 750.7 billion yìí o nínú owó 915 billion 750.7 billion ti wà disbursed pé a ti gbé jáde a ti pín jáde. Ṣé ń gbọ́ mi o. àbúrò tẹ̀ sọ là ń gbọ́. àti pé jáde wọ́n ní leaving the outstanding balance of 464 from that 915 billion tí lè meet up now as outlined below. kẹ́tọ́ lọ that is to say 450.7 billion amayọ́kùnrin 915 billion tí wọ́n disburse ní 464.7 billion. gbogbo tó gbogbo béèrè fún ní 915 billion oye tá a gbé jáde rèé tí a ti sọ fọ́wọ́n state òun la kọ sísàlẹ̀. that is it. now ẹ̀rí pé wọ́n ṣèdá yòókù wọn fẹ́ ká mọ̀ tí wọ́n state yòókù bá torí pé kò sí awuyewuye. bóyá gómìnà wọn ti ṣàlàyé fáwọn pé owó ti dé o. no kò tún sí awuyewuye lórí ẹ̀ kò sí lára. kí ló fa awuyewuye. no. number 1 gan lọ́yọ́ state wa. nítorí pé ibi ni ẹ̀yin lẹ kọ́kọ́ béèrè fún yẹn máa ń sọ. now wọ́n á sọ pé owó tí wọ́n disburse request for the intervention funding support for the construction of old division
environs after body explosion wọ́n ní 50 billion ẹ má wẹ̀ pé inú paragraph 3 wọ́n ní the sum clinical was disbursed as scheduled below. So owó tó kọ síbẹ̀ owó tó ti jáde. 50 billion ti jáde. So in the event now the state government wa ṣẹ́ǹgbọ́ wọ́n ní 30 billion ní fún àwọn tí wọ́n sọ tẹ́lẹ̀ o tí wọ́n ṣàlàyé tẹ́lẹ̀ o. bẹ́ẹ̀ni we have to underline that. tí wọ́n gbé jáde tẹ́lẹ̀ o ṣùgbọ́n láàárọ̀ ní àná ńgbà tí commissioner for information sọ̀rọ̀ ó ní owó yẹn o láti 2024 tó ti gba November wípé wọ́n dúró de ká process ẹ̀ mọ́ budget ni it should follow budget processing láti 2024 di wàtá wáyé ẹ̀ mọ̀ gbọ́ mi wọ́n ti ṣe budget kankan àbí tó fi jẹ́ pé owó yẹn wà redundant ibi tó wà tí o fi jáde tí o fi bá budget jáde tí 2026 jáde o kò sínú budget 2026 o ó dẹ̀ ni wọ́n fi pamọ́ síbẹ̀ to be processed in the budget statement yẹn. which budget. So statement yẹn ó yẹ kí minister commissioner for information come pe is indicting and is embarrassing for the government. Yes. Because budget méjì ti were passed since that time kí ló tún inflation wẹ̀. Wow. just stop ọ̀rọ̀. ó sì kú béèrè kan o ó kú béèrè. ìbéèrè kan tó kù ní. you are ti prepare jù. me prepare. I don't like your preparation on this matter. no excuse me àwọn aráalé cherry wọ́n indict ìjọba gan. Okay. And we need to say some things that they may not know. oríṣi àwọn kan nara wọn nílé ọtí lánàá tán gbára wọn lẹ́sẹ̀ lánàá táwọn pé lórí pé wọ́n gba kíní kan. because there are some people that love the governor there are some people that will not want anything to tarnish the image of the governor. So wọ́n ní láti ṣàlàyé ṣe understand ní ìsàtìmọ̀ pé 50 billion was done. ẹ̀gbọ́n mi 50 billion naira ti wà it's on transit. the 20 billion was nǹkan òrùn ní president tí Ṣèyí Mákindé dálẹ̀ ó dà kan. ẹgbẹ́ yẹn náà thank you. ó dà kan wípé ibi tí 20 billion yẹ wọlé sí. ó lè jẹ́ gbẹ́bọ̀dọ́rùn ní 20 billion. gbẹ́bọ̀dọ́rùn wa. ẹni ọba ń gbẹ́bọ̀ lọ́rùn agbọ́dọ̀ dá igún mọ̀ báyìí. ó dà pé 20 because bí kíní kan gbalẹ̀ lẹ́yìn o. kíní kan gbé ẹ máa sọ Yorùbá délẹ̀. mi mọ̀. ok mi náà ti wá mú ṣe mú owó tó mi mọ̀ yẹn. ṣé o ní sáà. ẹ yọ kẹtọ ọmọ rẹ ẹni bí ni ọ. no má lọ bẹ ọ mọ kó fi kankan mi lẹ́ẹ̀kan. ok ẹ wọ tíráàtì mi bá. àwọn ọ̀rẹ́ yìí sọ́ọ̀sì tíráàtì o àti blackmail bí o ó wà mẹ́ kọjá yìí o ẹ ṣé kí n tún kí ní kàtó àlọ́ mi ta so ibi tí 20 billion yẹn wọlé sí because wọ́n manage it too. abudo agree pé lẹ́tà tá a rí yìí kì í ṣe pé lórí ọ̀dọ̀ pé state government ló kọ́ tàbí nǹkan kan. no kò sí lọ́wọ́ state government eléyìí jáde láti ọ̀dọ̀ accountant general àti honourable minister of finance. sí Fáyọ̀ṣe bóun Fáyọ̀ṣe ṣe rí kíní gangan ni. mọ bí mi ṣé o mọ ẹgbẹ́ wà ṣe bí ó ti wí kejì. ìbéèrè tẹ́mi kàn ní ni pé somebody voiced out before now on behalf of this same government. Yes. And he said they have collected 30 billion from federal government and they have spent so amount 4.5 billion for so project. Now this same government now said they have not they did not touch that 30 billion. Yes. The same government said they have spent so amount from 30 billion. Which one do we believe? Karo Sọmọdì. Karo Dìmọ̀ sọ kídi ọ̀sán ti gbófo. owó olówó lè ní. àtòwò olówó àtòwò ẹni kọ́lọ̀ mọ́bì kankan wọ́n. Let me tell you something. When people speak on behalf of the government, they have to be careful not to speak in haste. Kọ́mọ sáré sọ̀rọ̀ wàràwàrà. Yára láti gbọ́. Lọ́ra láti fèsì. Perfect everything kó tó sọ̀rọ̀. Get mo sọ listen to what people are saying, sit down and look at it logically, because a lot of times logic man pa oni logic o. You see only kini fi sọ tó kọ ìwé àwọn ẹranko yìí George Orwell sọ in 1984 only to know and not to know, to be conscious of complete truthfulness while making carefully constructed lies. To use logic against logic.
you see when you lose logic against logic àwọn tó wà logical gan jókòó tí wọ́n analyse the logic style to arrive at a particular logic again. Yes. Because our hypothesis that release is subject to scrutiny. Bẹ́ẹ̀ni, yes. Subject to scrutiny. Ẹ lọ scrutinize ẹ̀ tẹ́ bá ti débẹ̀.